Al-Imam Ibn Qayyim rahimahullah ẹ máa wo nǹkan effect táwọn iṣẹ́ olóore tá máa ń ṣe ní lọ́kàn wa ẹni tó dẹ́ṣẹ̀ ẹ̀mí rẹ̀ ó dúdú hadith Ibn Mas'ud ni radiyallahu anhu ó ní pé èèyàn bá ti pààrọ̀ àbóṣe kankan tí ó dá báyìí nukitat fi qalbihi nuktatun sawda wọ́n fi black dot sílẹ̀ mi in tó jẹ́ kí ọ̀rọ̀ ẹnu wa mọ́ dáama tíṣẹ́ wa mọ́ dáama ni pé tí black dot tí bá ti dẹ́mi wa ó ti pọ̀ lẹ́mi wa gan àti ìtúbà kan tá ti ṣe mí it's not possible pé bẹ́mi ẹntẹ́mi rẹ̀ ó ní wà nàkí tó pé dọ́tì ò pọ̀ lẹ́mi tiẹ̀ àtẹ̀tí ọlọ́run tó bá ti jí báyìí dọ́tì ní èpè ní mọ́ fi jí ó ṣí fóònù báyìí ní wèrè láwọn ìjọba yóò ẹgbọ́n ga wèrè ọlọ́run sọ pé ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid kò sọ kankan àfikún analyze àwọn apákan náà àfáà ní gbogbo tí ẹ bá sọ ní wọ́n máa ń kọ́lẹ̀ ó dẹ́ṣẹ̀ àbí ò dẹ́ṣẹ̀ gbogbo ẹ̀ pátá ní ó rìkọ́dì ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid gbogbo tí ẹ bá sọ ní wọ́n kọ́lẹ̀ gbogbo tí ẹ bá sọ pátápátá ní wọ́n kọ́lẹ̀ àwọn kan ní èyí tí ládàbá wà ńbẹ̀ nìkan ni wọ́n kọ́lẹ̀ ẹni tó wá jẹ́ pé ẹ̀ṣẹ̀ pọ̀ lẹ́mí ẹ̀ ó wá fẹ́ yan náfìlà ó yan náfìlà rákà méjì ó fẹ́ ó ti ọkàn yẹn máa lé ní tẹ́ṣẹ̀ bá ti pọ̀ lẹ́mí ẹ̀ tí ẹ bá ń dẹ́ṣẹ̀ ọkàn yẹn máa lé wáàsí tán ṣe fún ẹni tó dẹ́ṣẹ̀ àtẹni tí ò dẹ́ṣẹ̀ wáàsí kan náà kan ni wọ́n gbọ́ tọ́kàn wọn fi ẹni tó ti dẹ́ṣẹ̀ ní ìdí mọ́ wáàsí bí ẹ bá ti ń dẹ́ṣẹ̀ lọ́kàn yóò máa lé sí kálí yẹn lè rí gbé jáde ní yóò rí bọ́kàn yóò ṣe rí tí ẹ bá ti ń dẹ́ṣẹ̀ yóò máa thick yóò máa difficult láti bá sọ̀rọ̀ yóò máa difficult kí ẹ ti enjoy ìjọsìn tí ẹ bá ń ṣe ìfàtà nìkan béèrè question kan lọ́wọ́ mi lé ní pé ó ń sọ pé tóun bá ti ṣe àwọn kan báyìí towards ọkọ òun ìjọsìn òun máa wà affected òun ní enjoy sọ́lá òun ní enjoy so ọ̀rọ̀ ọjọ́ mi ni ó tọ́ ni in fact débi wípé ó máa ń pọ̀ débi wípé kò fẹ́ sí bí èèyàn ṣe lè ṣe tí yíò dẹ́ṣẹ̀ tí ò ní rí immediate effect ẹni tí ókè ẹ̀tọ́ lè mọ́ gbọ́ mi èèyàn wọ aṣọ tuntun èèyàn jáde aṣọ tuntun ẹ wá gbé ọmọdé tó ti fi ẹsẹ̀ rìn bí i eruku díẹ̀ wà lẹ́sẹ̀ rẹ̀ ẹ wá gbé báyẹn tí ẹ̀kọ́ tó wáyé pé white lẹ́wọ̀ ó máa stain yẹn máa show immediately lè máa rí pé ó ní effect ẹ̀ṣẹ̀ bọ̀ mú yé sọ ẹ̀lú níwà pé àpàtọ̀ ò ti rí effect ẹ̀ṣẹ̀ tó aṣọ rẹ̀ lè ti wọ́ọ̀sì dé level pé bàtà tẹ̀ gan mọ́jọ aṣọ rẹ̀ lọ àmọ́ èèyàn kan jáde lábẹ́ mọ́tò ọ́ìlì ti wà lẹ́gbẹ̀gbẹ̀ gangan tó bá fẹ́ nú ọ́ìlì ní aṣọ tí ẹ̀gan ní òfin ó wá gbọ́mọdé òun gan lẹ́sọ pé ó tún stain ẹ̀ṣẹ̀ àti kàkọjá wípé àwọn kan ti mọ aburú ṣe débi wípé wọ́n ó sọ fún ṣètọ́n pé bá ṣe sọ́kọ́ nìyẹn àárín ní àlérí mú ẹ̀yìn àwọn gan ti mọ strategy jésù lọ because wọ́n ń lo rúhù riwayatu ṣètọ́ni àti ẹ̀bùn albashari wọ́n dà papọ̀ èèyàn làwọn àdìjànú léṣù wọ́n wá dá méjì papọ̀ pé strategy yẹn dọ̀gbẹ̀dọ̀ àwọn gan ti gúdù jésù lọ so kìí ṣe gbogbo èèyàn ló lè léṣẹ̀ tí ó mọ̀ rí effect àwọn kan wà tán bá parọ́ immediately tán bá délé wọn sọ̀kan ni tó bá parọ́ lẹ́ẹ̀kan báyìí ìgbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí parọ́ nìyẹn tó bá yá ẹ̀mí yẹn ó yí débi pé tó bá parọ́ yóò gbé kí wọ́n ní